is like unto thee? O Lord, among the gods, who is like thee? You are glorious in holiness and fearful in praises, always do in wonders. Hallelujah. People of God, I want us to cry to God with all our hearts this evening. And don't be surprised that is if I don't stay too long on the program. This is because of the things I needed to do. I want us to cry to God very, very fast and say, Father, whosoever that has taken my matter to the meetings of the wicked, let death affliction, the affliction of death, let it come upon them tonight. Anyone that has taken my matter to the meeting of the wicked, ancient of days, let the affliction of death come upon them tonight. Please go ahead and cry to God. Almighty God, I declare tonight that you will release the affliction of death upon everyone that has taken my matter to the meetings of the wicked. Let the affliction of death come upon them tonight. In the mighty name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó gbé ọ̀rọ̀ mi lọ sí ìpàdé àwọn ìkà, adániwáyé o, jẹ́ kí ìnira ikú kó dé bá wọn lóru òní. Please go ahead and pray. My God and my Savior, I cry to you. Gbogbo ẹ̀dá, gbogbo alágbára tó gbé ọ̀rọ̀ mi lọ sí ìpàdé àwọn ìkà. Bàbá, jẹ́ kí ìnira ikú ó dé bá wọn lóru òní. Lórúkọ Jésù Kristi. Ẹnikẹ́ni tó lọ fọ̀rọ̀ mi wẹ́lọ̀ nínú ìpàdé àwọn ìkà, arúgbó ọjọ́, jẹ́ kí ìnira ikú ó dé bá wọn lóru òní. Please go ahead and pray.
My God and my Savior, I cry to you this very night. Whosoever that has taken my matter to the meeting of the wicked, let the affliction of death come upon them tonight. In the name of Jesus Christ. Arise, Most High. I cry to you, Lion of the tribe of Judah and Root of David, that you will bring upon them the affliction of death. Everyone that has taken my matter to the meetings of the wicked, Rock of Ages, let the affliction of death come upon them tonight. Lily of the valley, I call upon you tonight that you will bring upon them the affliction of death. Everyone that has taken my matter to the meetings of the wicked, let the affliction of death come on them tonight. Now we are going to call upon him again. I want us to pray with a holy anger by the leading of the Holy Spirit. The Lord said we should take this prayer yesterday night, and we took it, and by the mercy of God in the next 7 days, the prayer will be coming again and again until the days are 7. Whosoever, Lord, that has moved my wealth into the hands of their children, Father, bring him and his children down and return my wealth back to me. Abba, Father, I beg you that everyone that has moved my wealth into the hands of his children, Father, in your great wrath, bring him and the children down and return my wealth back to me. Please call upon him, call upon him. Gbogbo ẹ̀dákẹ́dá tó ṣí ìdí ajé mi sọ́wọ́ àwọn ọmọ ẹ̀. Gbogbo ẹ̀dá tó ṣí ìdí ajé mi lọ sọ́dọ̀ àwọn ọmọ ẹ̀. Adániwáyé o! Àtòun àtàwọn ọmọ tó gbé ajé mi lé lọ́wọ́. Ọba àwọn ọba o! Ó yá, já wọn wálẹ̀ lónìí. Sọ wọ́n di lẹ́lẹ̀ Olúwa. Dá ajé mi padà fún mi.
lórúkọ Jésù Kristi. Arúgbó ọjọ́, dìde nínú títóbi agbára rẹ. Já wọn wálẹ̀ kó dá ajé mi padà fún mi. Ọlọ́run ayérayé, gbogbo ẹ̀dá ènìyàn tó ṣì di ajé mi lọ sọ́wọ́ àwọn ọmọ ẹ̀. Alágbádá iná, alágbádá iná, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, òkè rìbìtìrìbìtì abìjà wàrà, ọba tí kì í lé ni kó tó mú ni, agbánimú tẹ̀mítẹ̀mí. Gbogbo ẹ̀dá tó ṣì di ajé mi lọ sọ́wọ́ àwọn ọmọ ẹ̀. Ọlọ́run já wọn bọ́. Dá ajé mi padà fún mi. Lórúkọ Jésù Kristi. Olúwa dá ajé mi padà fún mi. Ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà. Alágbára tó ń fipá mú orí mi ṣiṣẹ́ sin òun. My father is digging into my files now. Bringing out some prayers that I pray for myself personally. These are merciless prayers. I don't pray to be a servant to anybody. My determination was that I am created for a reason. Those who knows me from my childhood knows one thing about me. Whatever is mine is mine. I don't look at you. Even after the demise of my parents, when I was eating eba without soup, nobody will know. Even though I have not eaten for days, nobody will notice this on me. You see me smiling in the midst of crisis. I have the determination that I am created for a purpose, not a little one. By the mercy of God, I don't know, it seems I shared it on this platform. I've written several proposals since 2006. That is, if I'm made the governor of Ondo State or the president of Nigeria. In 2022, I made a video and put it on YouTube. On if I'm made the president of Nigeria, I came out to itemize few of the challenges of this nation. And I have about 5 of those videos
on how to solve the problem of this country. I know my coming of being a Nigerian is not by accident. They were divinely arranged because it is very important for Nigeria to have me. If not, God wouldn't have put me here. So whenever I look at myself, I see it as if I see it to be, I am too important to be here. God never made a mistake by bringing me into this country. He brought me here for his own reason. And for those of us who are Nigerians, you have not made a mistake. And the family where you were born was never by mistake. You were there for a great purpose, not for a small thing. But there are some forces that acted on the journey of your life, and it was thwarted. People of God, when the journey of a man is diverted from that which had been divinely arranged for him, then that life goes into battle. Somebody like me never believed on looking up to anybody. I only believe in two people in my journey in the land of the living. The number one of them was my biological father, that is the earthly father, not the main biological one, which is the Almighty God. So the earthly father and the Almighty God. Even while I don't go to church, I pray alone. So I want you to be angry, and I mean be angry. Very, very angry. We are going to cry to him. Father, tonight, it is time. Whosoever that has turned the journey of my life against the might and the mandate of heaven for me, Father, tonight, let the judgment of death come upon them. Please go ahead and pray. Gbogbo ọwọ́ tó yí ìrìn àjò mi padà kúrò nínú ohun tá a kọ́lẹ̀ fún mi láti ọ̀run wá. Adániwáyé o, jẹ́ kí ìdájọ́ ikú gbóná tó dé bá wọn.
I cry to you. I cry to you. I cry to you. That whosoever has diverted the journey of my life against the divine mandate for me, let the judgment of death come upon them. Now take the other prayer that I wanted you to pray that time. Ẹnikẹ́ni tó fi ipá mú ẹ̀dá mi ṣiṣẹ́ sí òun. Oh my God. Bàbá, bí ìwọ bá jẹ́ Ọlọ́run ẹ̀san ní tòótọ́, jẹ́ kí idà apani láti tẹ́ rẹ wá jó wọlé tọ̀ báyìí. Please go ahead and pray. Whosoever that is forcing my spirit to work, to labor for them. Father, if truly you are the God of vengeance, let the sword that kills, the sword that kills, from your presence, let it locate them tonight. Anyone that is forcing my spirit to serve them, manipulating my spirit to serve them, to labor in service to them. Abba, Father, I cry to you that the sword that kills, locate them tonight. People of God, please pray. Alágbádá iná, ìwọ ni mo pè. Ọba tó wà lójú ogun tí ò kúrò nílé. Ìwọ gángan lárógun dádé, ìwọ lárógun ṣògo, ìwọ lárógun yan. Ìwọ gángan lẹ̀rù jẹ̀jẹ̀ ọkọ ẹ̀rù. Mo ké pè ọ́, mo ké pè ọ́, mo ké pè ọ́, Olúwa Ọlọ́run Olódùmarè. Ẹ̀dá tó ń fi ipá mú orí mi ṣiṣẹ́ sí òun. Arúgbó ọjọ́ o, jẹ́ kí idà apani kó wọlé tọ̀ lóru yìí, lórúkọ Jésù Kristi. Olórí aríran o, mo ké pè ọ́, ẹ̀dákẹ́dá tó ń fi ipá mú orí mi ṣiṣẹ́,
ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà. Ẹni tó rán orí mi, tó rán ẹ̀dá mi lọ ilẹ̀ ajé láti rẹrù ajé wá fún òun. Alágbára tó rán ẹ̀dá mi lọ ilẹ̀ ajé láti ru ẹrù ajé wá fún òun. Olúwa Ọlọ́run ẹ̀san, jẹ́ kí idà apani ó wọlé pa. Olúwa pa mọ́lẹ̀ lórúkọ Jésù Kristi. Olúwa pa mọ́lẹ̀. Please cry to God. Almighty God, whosoever that is sending my spirit to the land of wealth, to go and be bringing them wealth and prosperity. Everyone manipulating my spirit to go into the land of wealth, to go and be bringing them wealth. I cry to you, Abba Father. If you are God of vengeance indeed, let the sword of death locate them tonight. I'm begging you, please pray for yourself. I'm not going to be redialing the number and redialing after now. Please hold on to your line so that if the network is somehow, you can reconnect. It is you that will tell me what has happened tonight. But I beg you, cry to God. Orí mi dìde nínú agbára. Ọ̀jẹ̀gẹ́ tí wọ́n orí mi gbà fáwọn ọ̀tá, ó mà ti tó. Ẹ̀dá mi o, dìde. Wá jagun òmìnira. Dìde. Jà fún òmìnira rẹ. Lórúkọ Jésù Kristi. I speak to you, my spirit. You, my head, you have been silent long enough. You have been quiet long enough. Arise tonight and fight for your freedom. Oh my God. I beg you to pray. You, my head, you have been silent long enough. Arise
and fight for your freedom. In the mighty name of Jesus Christ, arise and fight for your freedom. Lily of the valley, you are the Almighty God. Arise. Show yourself as king. You are the consuming fire. Arise and fight tonight. Fight as Jehovah. Fight as the Almighty, awesome God. Please arise tonight and fight. King of glory, arise and fight. Fight, fight for yourself. You are my God and my Maker. I cry to you that you will fight as king. Fight. Let the enemy come to know that there is a God that fights for the helpless. Let the enemies come to know that there is a God that fights for the weak. Arise tonight. Arise tonight. Olúwa, já wọn nífun. Àwọn tó ń fi òkùnkùn jòkó lórí ẹ̀dá mi mọ́lẹ̀ pé ó má gbérí. You will not understand what I'm saying. I'm just hoping that the Lord can open your eyes, maybe in your dream, so that you come to realize the things I'm saying. And there's somebody who is one of us, but the person is not online now. I see something coming on the way of that person. This person I'm talking about, around late last year, took the mother down to the United States of America. I think the mother would have been back in Nigeria by now. The mother is a Muslim. She has a Muslim background. I think there's a little to how I can trouble people for prayers. And the reason is that
so that I will not become a nuisance. Because I always believe in one thing. There is a man I know by name, which means the owner of a town will not want his town to scatter. So it is everyone that run to protect his own head. So if you are running to protect your head and you are getting tired on the way, and those who are waging war against you never sleep nor slumber. Àwọn kan gbà kan ta the last cloth tán ní kan lọ fi jóògùn láti ba ayé aláyé jẹ́. I don't know. I've tried the little I can. But I don't want it to be as if I am disturbing people. Because when you disturb people too much, they see it as if when you needed that as if one need in concern. That is why they are bringing up things. So, but it will not be too good for a watchman to be in a house. An attack is coming from behind. And the watchman can be in a house. An attack will be coming because if the owner of the house is seeing something else, that is, if they are not on the same page. I want you to pray tonight for those of us who are here. Anyway, I will leave the recorded version of this message to her because she's not on board now. I want you to pray. Anyone that is using evil power to suppress my head, stopping my head from being lifted. Rock of Ages, let death locate them tonight. Go ahead and pray. Go ahead and pray, please. Ẹ̀dákẹ́dá tó ń fi òkùnkùn tẹ̀mí lórí ba pé kórìí mi má gbé sókè. Adániwáyé o! Adániwáyé o! Jẹ́ kíkú ó wọlé pa á. I'm sorry, there's somebody here. You ate in your dream 3 days ago. I'm being precise. 3 days. When I mean 3 days, I mean 3 days. 3 days ago. This is what the Lord told me. That type of food has been coming over the years.
But this is what they have been doing with it. What they do is simple. Bringing in physics into you to it. And the moment it is ingested, the moment the physics is ingested into the body, it drives away goodness. Because the person will be stinking. And when the angel of goodness comes, it moves back. We are praying on those who are using evil, who are suppressing heads with powers of darkness. Some will even do it with the Bible, reading the Bible to bring affliction into people's life. I want you to pray with a holy anger. Whatever they are doing to my spirit, to suppress my head from being lifted. Lion of the tribe of Judah, tonight, return it back to their head. Every evil they are ingesting into my body to suppress my head from being lifted. Father, return it back to their very head. Gbogbo ibi tí wọ́n kójọ sínú ayé mi láti tẹ orí mi bá pé ó má gbérí. Adániwáyé o, dá padà sórí wọn. Jẹ́ kí bí ó padà sórí wọn lónìí. Whatever it is, Lord, gbogbo ohun tí wọ́n kó jọ sínú ayé mi láti gbá orí mi mọ́lẹ̀ pé ó má gbérí. Lénìí, Olúwa o, bá mi dá padà lé wọn lórí. Hey. Ẹ jọ̀ọ́ ẹ bá mi gbàdúrà yìí. Ìfọwọ́sowọ́pọ̀ ìkà ilé mi àti ìkà òde láti jòkó lé ìràwọ̀ mi mọ́lẹ̀ pé ó má tàn. Alágbádá iná o, fi idà ikú fi tú wọn ká. Ìfọwọ́sowọ́pọ̀ ìkà ilé mi àti ìkà òde láti rí pé ìràwọ̀ mi ò dìde tàn. Mo ké pè ọ́, alágbádá iná. Ó yá,
tú wọn ká pẹ̀lú idà ikú. I cry to you, Most High God. The union of the household enemy and the external forces to stop my stars from rising. Lion of the tribe of Judah, scatter them with the sword of death. The union of the household enemy and the external forces to stop my stars from rising. Ancient of days, scatter them by the sword of death. Ẹgbọ́, ẹgbọ́, ẹni tí mò ń bá wí á máa mara ẹ̀ báyìí. Ẹnìkan wà nílé yín, wọ́n pe orúkọ ẹ̀ ní ìfẹ́ Olúwa. Ìfẹ́ Olúwa ni mo pè ó. This same person carried your picture. Wọ́n gbẹ́ ihò. They dug the ground, put the picture on the ground. They made some spiritual things on it, and she stood on it and bathed, and they buried it. You know the word they say? The miracle that you ought to have enjoyed and the promotion, the speed that your life needed to get. She said she took it upon herself. And that is why she's where she is today. I want you to pray. That's what I'm saying now. I want you to pray violently. Ẹni tó ń fi òkùnkùn ṣí ìdí ìràwọ̀ mi kúrò níbi tá a gbé ka. Arúgbó ọjọ́ jẹ́ ó bọ́ sọ́wọ́ ikú gbóná báyìí. Please pray. Whosoever that is manipulating my star with their evil power from where the Lord has placed it. Father, let sudden death locate them tonight. Destroy their evil work against me, and let sudden death come upon them. In the mighty name of Jesus Christ. Adonai. Yekili basu talia. Indrakuba ya kalimata. Aturia gabaye kelima.
Yetrakotali mazudeli makoshenta kama. Olúwa já wọn bọ́. Ẹni tó fi ìkà jókòó ní ipò ògo tó yẹ kí n wà gẹ́gẹ́ bá a ti kọ́ máa yàn máa mi. Adániwáyé o, fìdà ikú já wọn bọ́. Almighty God, bring them down. Whosoever that is by their evil means sitting on the seat of glory where I needed to occupy. By yourself tonight, bring them down for me. It is written that you said you will overturn and overturn and overturn. Mighty God, bring them down. I don't want to know what they are called. I don't want to know whom they are. Ẹ̀dá tó fi ìkà jókòó ní ibùjókòó ní ipò ògo tó yẹ kí n wà. Ẹni tó fi ìkà jókòó ní ipò ọrọ̀ tó yẹ kí n wà. Ẹni tó fi ìkà jókòó ní ipò ọlá tó yẹ kí n wà. Ẹni tó fi ìkà jókòó ní ipò ìtura tó yẹ kí n wà. Adániwáyé o, já wọn bọ́ pẹ̀lú idà ikú. Ní kíákíá ni o. Arúgbó ọjọ́ o. Ògbéni níjà kẹ́rù obo níjà. Alágbádá iná o. Arógun má tìdí. Arógun má sá. Òkè ribiti ribiti abìjàwàrà. Agbánimú tẹ̀mítẹ̀mí. Ọba tí kì í lé ni kó tó mú ni. Ìwọ ló ní oríta ìdájọ́. Dìde! Ọlọ́run wá san ẹ̀san ìyà tí ayé fi jẹ orí mi. Olúwa san fún wọn lónìí. Olúwa san ẹ̀san gbogbo ọ̀nà tí ayé gbà ní orí mi lára. Olúwa san fún wọn lónìí. Ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà. Olúwa gbẹ́rù àṣebi kúrò lórí mi. Dá ẹrù padà sórí ẹlẹ́rù. Ẹnìyẹn dẹ̀ wà láàrin wa báyìí o. My God and my Savior, move out tonight the load of the wicked from my head and return it back to their own head. Every load of the enemies, Father, move it off my head and return it back to their very own head. Please go ahead and pray. Go ahead and pray.
Arúgbó ọjọ́, gbé ẹrù aṣebi kúrò lórí mi. Bàbá, dá ẹrù padà sórí ẹlẹ́rù. Ìwọ ni mo ké pè. Ẹrù aṣebi kó kúrò lórí mi. Gbé ẹrù aṣebi kúrò lórí ilé mi. Dá padà sórí ẹlẹ́rù. Thank you, Almighty God. Now speak to God. Mo fẹ́ rí ọwọ́ ogun rẹ, Olúwa, lórí àwọn apánilójú tó ń ṣiṣẹ́ ìnira nínú ayé mi. Jẹ́ kí ọwọ́ ogun rẹ ó jà wọ́n. Ara ọwọ́ ogun, tẹ́ bá wo àwọn àjàkálẹ̀ àrùn tó wáyé nílẹ̀ Íjíbítì, ẹ mọ̀ pé ìgbóná tó wọbẹ̀, àwọn kòkòrò tó ń jẹ wọ́n, ìkan wà nínú ẹ̀ tí Yorùbá ń pè ní ṣàpàná. There's nothing that happens all the plagues in the land of Egypt that Yoruba don't have a name for. We are so unique anyway. I want you to pray. I want to see your hand of war, ancient of days, on those who are afflicting my life. Olúwa bẹ̀rẹ̀ láti inú akọ ẹ̀jẹ̀ ríru. Wọlé sínú jẹjẹrẹ ẹ̀dọ̀. Wọlé sínú jẹjẹrẹ ìfun. Wọlé sínú jẹjẹrẹ ọpọlọ. Mo bẹ̀rẹ̀ ọwọ́ ogun rẹ nínú ayé àwọn tó ń pa ayé mi lójú. Olúwa o, mo fẹ́ kàn dilẹ̀ àti gbogbo tẹ́gbẹ́ mi lé tán fi ń ṣagbára. Gbogbo ohun tí wọ́n fi ń fìyà jẹ mí, Olúwa já ń dilẹ̀. I want to see your hand of war, your hand of battle in the lives of those who are terrorizing my life. Father, I want to see it, oh Lord, as cancer in their stomach, large intestine, small intestine. I want to see it as cancer in their liver, cancer in their heart, cancer in their lungs, cancer in their brain. I want to see it as extraordinary high blood pressure. Yes. I want to see 250, 280. In the name of Jesus Christ. Plague them tonight. Plague them tonight. Everyone that has made themselves terrorists against my existence, plague them tonight. Adániwáyé, wọn ò gbọ́dọ̀ sùn, wọn ò gbọ́dọ̀ wọ́.
jẹ́ kí fún wọn máa lọ́pọ̀ lọ́nà tí ò ní ṣe é tú. Olúwa dẹrù ikú sígbà àyà wọn lórúkọ Jésù Kristi. Mo pàṣẹ ìnira sí gbogbo ẹ̀yà ara wọn. Adániwáyé o, gbé ilé lé wọn lórí Olúwa. Odidi ilé Olúwa rú lé wọn lórí ká máa rú kiri. Iye àwọn tẹ́lẹ̀ wọn ò gbà pé kí n dé di ògo tó rán mi wá dé láyé. Dẹrù odidi ilé fi ṣẹrù sórí wọn. Dẹrù ikú sí wọn nígbà yà. Put the load of death on their chest. Lord, make a whole building the load that they carry. In the mighty name of Jesus Christ. Let no creature be able to help them. Thank you, my Father. Olúwa rán ìgbóná sí wọn Ọlọ́run. Thank you, King of Glory. In Jesus' mighty name, we have prayed. People of God, I've told you that the moment we are, it is never a moment to play. I know what God revealed to me. I know it. And that is why I've been out, day in, day out, working to see to it that by the help of the Holy Spirit, we could attend to those issues and your testimony becomes complete. I have told you where I needed your support. But above all, I need you to pray for yourself as if there is no tomorrow. At least if we can team up as a team to rise with all boldness, calling upon God. Before the end of this 7 days we are going on this particular prayer point. You know, we took 1, 7, we are taking another 7 now. By the mercy of God, your testimony will be completed. I needed your cooperation and I needed your obedience. Sincerely, I appreciate those of us who have taken it upon themselves to respond to our cry. Though we are not in quarter of what we needed. At a day 1/4 of what we needed. But yet, we are not relenting. We will continue. I want to beg you,
pray with all your strength and encourage yourself. And from now on, ìjà máa wáyé from different angles. Ẹ jọ̀ọ́ avoid the argument. Avoid any form of argument. Avoid it. Because we are on the battlefield. So I want you to get your writing materials before I round up. I dictated some chapters of the Bible. But this time around, the simple prayer is this. Lord, I did not need my head. If I'm talking about my head, I'm talking about your head. I did not need my head in the land of torments anymore. I did not need it. I did not need my head in the land of affliction anymore. Kill whoever needed to die. Destroy whatever is needed to be destroyed. Break anything you needed to break. Bring my head out. Baba, fa orí mi yọ ní ilẹ̀ ìpọ́njú. Mi ò fẹ́ ẹ̀dá mi ní ilẹ̀ ìnira mọ́. Adániwáyé. Ohun tẹ́ ẹ bá máa ṣe ni ká ẹ ṣe, Olúwa. Fa orí mi yọ ní ilẹ̀ ìpọ́njú. Ẹni tó bá yẹ kó kú, Olúwa pa á. Kórè mi lè jáde. Aṣáàkọ́ pé ti ikú fún ikú, ti idà fún idà. Ẹnikẹ́ni, Olúwa, tó yẹ kó ya wèrè, Olúwa jọ̀ọ́ ya wèrè. Èyí tó yẹ kó wọgbó jọ̀ọ́ wọgbó. Èyí tó yẹ kó dò gbé, Olúwa jọ̀ọ́ dò gbé lọ. Yọ orí mi kúrò ní ilẹ̀ ìpọ́njú. Hey. This time you are reading Psalm 7. Psalm 7, Psalm 109, and Psalm 102. Then those of us that you know you have a particular ailment in your body. I don't want to know the name. But what I'm saying this night is that after this work, your healing will be completed. That's Psalm 102. You are going to read it in a drinkable water. Then use your finger, the tallest finger and the thumb. Pick a little salt. Drop it inside the water when you want to drink it. Only Psalm 102. Read it inside the water and declare every form, this particular disease in my body. I command you be flushed out of my blood. Leave my blood. Then after your prayer, while you are yet praying, you drink. I'm sure you know these are two different things. The number one is
that my head be taken out of the land of hardship. And that is the 3 Psalms that you are going to take at first. But for those of us who have a particular ailment in your body, do the second one. Lion of the tribe of Judah, we thank you because you have had us. As you have told me, that I should not make any vain repetition. And so do I declare this night. According to the word of our mouth that we have prayed, let it come to pass in the name of Jesus Christ. As we have said it, King of Glory, bring the prayers to manifestation in the mighty name of Jesus Christ. I pray, Holy One of Israel, whoever they may be, whatever they call themselves, that stood on our way, that says no. Everyone wasting the news of your people in prayer, I demand their death. Whosoever is wasting their effort, Lord, I demand their destruction. And I say to you, from this day, the land will submit unto you. There's somebody here. You made an effort sometimes ago. It's like somebody planting a flower, and one thing led to another. It's like there were crises there, little crisis on that thing that you did. So because of that, you abandon it and you forget everything about it. But this is what my Father is saying. That your effort will never be wasted again. They are coming back to you to return it back to you. And what you ought to have gained that time will be coming to you in double. This is what the Lord said to me now. Oh, my Father. The rest of this journey, crown it with miracles. Lord, I pray for every one of your children helping us. And those tó jẹ́ pé tán bá ní, wá ṣe ìrànlọ́wọ́ fún àwọn aláìní. Àwọn tó ń bẹ̀bẹ̀ fún ọ̀nà ìyanu kán lè dá àrà ògo tó wà nínú wọn fún iṣẹ́ rẹ. Bàbá lénìí, jẹ́ kọ́nà ó là fún wọn. Mo béèrè ìgbédìde ọ̀tun. Mo béèrè pé kí ògo ńlá ó ṣe àwárí wọn. Adániwáyé o, gbogbo ilẹ̀ tí ìwọ Olúwa ní. Ire ilẹ̀ ibi tí wọ́n wà, Olúwa pè é jáde kó gbélé wọn lọ́wọ́. I now demand for connection that will take them into the club of billionaires. Grant them today. Thank you, Father, because you have done this. I declare, as the Lord is ending that affliction in your life, it will never rise up again. Thank you, Abba Father. In Jesus' mighty name, we have prayed. Amen. Amen and amen. People of God, please kindly unmute yourself and let's share the goodness together. Kindly unmute yourself and let's share the goodness together. Kindly unmute yourself now and let's share the goodness together. 1 to go.
Surely his goodness and mercy shall follow us in all the days of our lives, and we shall dwell in the presence of the Lord forever. Amen. Now the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit abide with us now and forever. Amen. 7 thunderous hallelujah. And when you finish that your prayer, you shout 21 hallelujah. But now we are shouting 7 hallelujah. 7 hallelujah. 1 to go. Hallelujah. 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 God bless you and do have a wonderful night rest. See you later in the day.